Bola Jonathan. Lati. Lati Betty. Betty let what be? Betty Tiondo. Your state in me. Ile Oloye. Okay. God bless you. Mo dupe lowo Olorun Baba Sebioba. Ati gba ti mo tin gbo program won. Teyin o pe ka gbomi kale. Omi o ti mu. Mo ti ni osa lati 1969. Ninu odun ni ti mo bere si gbo program won ti mo mu. O ti lo. Mo ni mo ba na. Eni osa lati odun wo. Ab ogbe inu 1969. Osa at 1969. Ati 1969. Just clear. Ogun ojo pipe laye. The Lord's anniversary in your life. Loruko Jesus. In the name of Jesus, we will be buried. Amen. In Jesus' name.